àlàyé rèé lórí ohun tó fa ìwọ́de táwọn ọmọ onílùú ṣe sí ẹ̀yà Ìgbò láti Nàìjíríà torí bí wọ́n ṣe jẹ ọba nílẹ̀ South Africa. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé kì í ṣèròyìn mọ́ wípé wàhálà ti bẹ́lẹ̀ lórílẹ̀‐èdè South Africa látara bí àwọn ọmọ Nàìjíríà bí wọ́n ṣe ń fira wọn jẹ ọba lórílẹ̀‐èdè South Africa. Kí wá lálàyé tó wà nídìí ẹ̀? Ẹ súnmọ́ bí ẹ̀mí ìrìn jìnnà ẹ̀ wá gbọ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ẹ ṣeun tẹ́ ń darapọ̀ mọ́ ìkànnì yìí. Ilé tó kún fún ọgbọ́n òun òye, ibi tí àwa ti ń ka ìròyìn bí àkọlé ìtàn, níbi tí a kì í fi irọ́ sọ̀rọ̀ ká tó rọ̀ ọ̀rọ̀ sọ, ibi àti ń gbóhùn sáfẹ́fẹ́ dàbí àṣà ilé pẹ̀lú Mercy Odùduwà lọ̀rọ̀ tó ń jáde látẹnu tíá. Imam Abdulwaheed òun lorúkọ tèmi jẹ́ torí pé orúkọ ọmọ òun nìjánu ọmọ. Ẹ wá gbàlàyé lórí ohun tó fa ìwọ́de táwọn ọmọ onílùú ń ṣe sí ẹ̀yà Ìgbò láti Nàìjíríà torí bí wọ́n sì jẹ ọba nílẹ̀ South Africa. Mọ́tò mẹ́wàá ni wọ́n jò kalẹ̀ lásìkò ìwọ́de ńlá kan tó bẹ́ sílẹ̀ ní ẹkùn ìlà oòrùn Eastern Cape ní South Africa lẹ́yìn ètò ìfinijoyè táwọn ọmọ Nàìjíríà kan ṣe ní ẹkùn náà. Bákan náà, ọmọ onílùú kan ni ọ̀kan nínú àwọn àjòjì gún ní ọ̀bẹ tí ó sì fara gba ọgbẹ́ lásìkò ìfẹ̀hónúhàn náà. Àwọn fídíò tó gorí ẹ̀rọ ayélujára ó ṣàfihàn pé ìfẹ̀hónúhàn náà ó ti di wàhálà ńlá tí àwọn olùfẹ̀hónúhàn náà sì ń dáná sun àwọn dúkìá tó jẹ́ ti aládàáni. Ìfẹ̀hónúhàn yìí ló ń wáyé lẹ́yìn ọjọ́ díẹ̀ tí wọ́n fi ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Solomon Ogbonna Esiko jẹ oyè olórí ẹ̀yà Ìgbò Eastern London. Àwọn ètò ìfinijoyè náà dá awuyewuye sílẹ̀ lórí ayélujára bí ẹgbẹ́ àwọn olóyè kan ṣe jáde pé ó lòdì sí àṣà láti máa fi èèyàn jẹ ọba ní agbègbè tó ní àwọn lọ́balọ́ba tó ń darí ibẹ̀. Gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ àwọn olóyè Eastern Cape House of Tradition and Cohesion Leaders ECHTKL Nkosi Ipumalanga Nwandiso ṣe sọ fún àwọn akọ̀ròyìn, ó ní agbègbè náà ló wà ní abẹ́ ìdarí ẹkùn Amarahaba èyí tí ọba Sandile ń ṣe àkóso rẹ̀. Iléeṣẹ́ ìròyìn orílẹ̀ South Africa SABC sọ pé àwọn ẹgbẹ́ tí kì í ṣe ti ìjọba nílùú Kugombo àtàwọn olùgbé Eastern Cape ni wọ́n ṣe ìfẹ̀hónúhàn náà tí wọ́n sì dí gbogbo ọ̀nà pa. Wọ́n ní iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ìṣèjọba àtọ̀rọ̀ oyè tó fi mọ́ àwọn aláṣẹ agbègbè náà ti bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ náà o. Ọmọọba Santi Sinkaru tó wá láti ìdílé oyè Amato sọ pé níṣẹ́ ló yẹ kí wọ́n lé gbogbo àwọn tó lọ́wọ́ lórí oyè jíjẹ náà, wọ́n lé wọn dànù. Bí ó ṣe sọ pé inú ń bí òun pé àwọn ọmọ Nàìjíríà lè wá láti máa wá pe ara wọn ní nǹkan tí wọn ò jẹ́ lórílẹ̀‐èdè ibòmíì. Solil Williams tó jẹ́ alákòóso iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ oyè ní Eastern Cape sọ pé iléeṣẹ́ náà kò lọ́wọ́ nínú fífi àwọn èèyàn ilẹ̀ òkèèrè jẹ oyè ní ẹkùn náà o. Èyí ló ń wáyé lẹ́yìn tí ẹgbẹ́ àwọn ọmọ Nàìjíríà tó wà ní South Africa ń gbìyànjú láti ṣàlàyé ohun tí jíjẹ ọba Nàìjíríà ní East London túmọ̀ sí gan-an. Wọ́n ní oyè náà kàn jẹ́ láti gbé àṣà ilẹ̀ Nàìjíríà lárugẹ láàrin àwọn ọmọ Nàìjíríà tó ń gbé nílẹ̀ òkèèrè lásán ni, àti pé kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìlànà oyè jíjẹ orílẹ̀-èdè náà o. Ààrẹ àwọn ọmọ Nàìjíríà tó wà ní South Africa Nwobi Smart sọ fún iléeṣẹ́ ìròyìn SABC pé ẹni tí wọ́n fi jẹ oyè náà ló máa dàbí alárinà láàrin ìjọba àti àwọn ọmọ Nàìjíríà tó ń gbé ní orílẹ̀-èdè South Africa. Ó ní tí ìjọba bá fẹ́ bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ tàbí èèyàn kan bá ṣe àṣemáṣe láàrin ọmọ Nàìjíríà, ẹni tó jẹ́ olóyè yìí ló máa jẹ́ alárinà láti yanjú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ìdílé lẹ́yìí o tí ẹ̀yà Ìgbò ṣe jẹ ọba nílẹ̀ South Africa. Àmọ́ àwọn ọmọ orílẹ̀-èdè South Africa wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀hónú hàn báyìí o. Wọ́n sì ti ń dá wàhálà lẹ̀ lọ́lọ́kan ọ̀jọ̀kan. Báwo lọ̀rọ̀ náà ò ṣe lọ? Gbogbo bí nǹkan bá ṣe ń lọ, a máa fi tó yín létí. Ẹ ṣeun tẹ́ ń darapọ̀ mọ́ ìkànnì yìí.
ní gbogbo ìgbà. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.